so that we can concentrate on worshiping him. And to realize that these wives and these children and this wealth that is put upon us, they are all but trials. We're going to have some trials from them. But ability to withstand this trial, to cope with this trial, to be patient enough, to endure enough, to persevere, all these are the purposes for which He, Allah subhanahu wa ta'ala, will honor us on the day of resurrection with Al-Jannatul Firdaus. Because it says, Idkhul Jannah bima sabartum. وَجَزَاهُمْ بِمَا صَبَرُوا جَنَّةً وَخَرِيرًا. Their reward for their patience, it is the Jannah and all the bliss that associated with the Jannah. We ask Allah in His infinite mercy to preserve on this path and to ease it for us to be able to do all those things that will make it easy for us to earn Al-Jannatul Firdaus. Ameen. Brothers and sisters in Islam, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We welcome you this morning again to our program, Your Marriage, where we discuss the intricacies of marriage. How do we live a harmonious life to achieve the purpose for which Allah has created marriage? Allah says, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِتَسْكُنُوا إِلَيْهَا وَجَعَلَ بَيْنَكُم مَّوَدَّةً وَرَحْمَةً إِنَّ فِي ذَلِكَ لَآيَاتٍ لِقَوْمٍ يَتَفَكَّرُونَ. It's among the signs of Allah that has created a mate for us from a species that is similar to us. Human being for human being, gene for gene, animals for animal. We're all human beings, and we should take his partner from a human being and put between us love and affection and blessings. These are signs. The purpose for this is to have tranquility in each other, to take us away from sin, from promiscuity, to give us companionship, to be able to be focused, and to give us, if he wishes, with children that will be able to be trained in the case of Allah, so that when we go, these children too will be praying for us, and our legacy of Islam will be preserved. That is the purpose for which Allah has created marriage. We're discussing this program, all issues that could arise from this institution, the challenges that could be there, what's permissible and what's not permissible. In the past 2 months, we have been discussing polygyny, having more than a wife. And we have been discussing the intricacies, the preconditions for taking more than a wife. We have been discussing the challenges. We have been discussing the responsibilities. We have now discussed in the last few months, in the last few weeks, if marriage has taken place, if a man has taken a second wife, what are the responsibilities? What are the challenges that the man can cope? So we talk about the coping strategies. If you have taken more than a wife. We've discussed on the part of the first wife that's at home. When your wife has taken, your husband has taken a second wife, what do you do? How do you cope? What are the coping strategies? We have already discussed on the part of the husband, when you have taken a second wife, you are not like what used to be before. You now have to keep 2 homes. What are the coping strategies? What are the likely challenges you will have? How do you cope with them? And last week, we discussed on the part of the second wife or the new wife that is coming, whether it's the second, whether it's third, whether it's fourth, because the man is very fourth. We have said marrying more than a wife goes beyond having money to do it, going beyond having the physical ability to cope with the 2 wives. It has to do with mental ability too, mental stability too, psychological wisdom, how to cope with it. So this third one, the new one is coming too. What are the likely challenges you're going to face? What are your coping strategies of the new home you have come? You have not come to displease the one that is there. We have told you to think. Imagine if you were the one that a new wife is being taken on, how will you feel? How will you feel? You'll be happy, jubilating, celebrating? If no, definitely the one you have taken to, the one that you have met at home too,
feel challenged to, feel threatened to, feel unloved to. You feel to be abandoned to. Because if somebody's there to be comparing, comparative has become easy now. Comparison has become easy now. So the same thing he's feeling, put yourself in that situation. Having realized that, then what will I have done? What would I have expected? The new one that's coming to do for me to be happy. That you expect to be done for you to be happy, try to replicate it for that person. For the first one at home. All you have done are other things that has to be done. Today, inshallah, I'm sorry, please don't mind my voice. I've been so stressed for the past few days, so I'm a little bit tired, so I'm just managing to speak out. Today, we want to look at the other segment of it. We have looked at the husband. We have looked at the first wife, the husband. We have looked at the new wife. Or otherwise, when we talk of first wife, we're talking of all the wives that are there before the new one comes in. The husband is between all. And we talk of the second, the new wife, we're talking about whether it's second or third or fourth, whichever. That's what we're talking about. Now, beyond all this, we have the relatives. This man is in the center. The first wife, the second wife. Now the relatives are there. You have father, you have mother, you have brothers, you have sisters. These are your relatives. What roles are they supposed to play? What are the challenges you're going to face with them? Having taken a second wife. Remember, in Yoruba parlance, they will say, Iyawo akokola mbani fe. Oyoto the fele keji. The first wife, yes, everybody will come to celebrate with you. I want to marry, Everybody will come, give you gifts, contribute, do this, do that. But when it comes to second one, people hardly contribute. People hardly support. Because they felt before you can call the first one is a necessity. So they think. So taking the second one, there must have been a reason why you think the first one, I'm not satisfied with the first, only one, I want to take one more, I want to take two more, I want to take two more, three more. So to assume that you are capable enough to do it. So you are going to have some resilience from the parents. Your parents will have said, this guy has not taken care of enough, and now he's taking second wife. We have not been fed enough, we have not been well taken care of taking second one. So you may likely find some challenges with your parents, especially if you have not been very, very good to them before. And some will say, he has been doing what has been doing well, now it is going to be reduced. Some parents, we have, more especially if they have been in very good time with the first wife, or the ones that have at home before. If they have been having a very good relationship with them, they always support them, they care for them, they look for them, all of them. Because in Yoruba, I mean, not only Yoruba, in every culture, when they say the wife is good, when they say the wife is good, oh, the wife is very, very good woman. It means that woman is of service to them. That woman is of benefit to them. A woman that's not beneficial to the parents or to the family members is said to be a bad woman. That is their own perception. It doesn't look after them. It doesn't give them gifts. It doesn't come to visit them. It doesn't participate when they have anything to do in the family. So if it doesn't do all those ones, they will say, oh, it's a bad person. It's arrogant. She's selfish. She's stubborn. She's naughty. They have all kind of names to give to her because she has not been very married. So such situation, when the man takes a new one, so the family member will be divided now. So we say, aha, that's good now. I just taking another one now. She will see. So such people would have to connive with the first one, this new one, and try to see if they can buy that one over. Especially if they have been looking for a way to get to the man before. A way to get close to the man. And the wife has been blocking them to get to the man. So when a new one comes now, they feel that this is okay. Thank God, it has come. But if the first one has been very, very good to them, there will be a barrier to the first new one that's coming. They will challenge you.
They can abandon you for some time. They can alienate you. They don't want to talk to you. Why have you taken the second one? All these are there, which a man will likely face when he's taking the second wife. I've said, especially if the first one is very good. Similarly, we're going to talk about the children. The children too need to be carried along. Before you take a second one, you need to have talked to your children, especially grown-up ones among them. Those who have gone to maybe above age of 15. They are in the SS classes or in the universities, or they have graduated, or they are this. Such one will try to support their mother. And they will gang up against the new one that's coming, creating a barrier and making life difficult for the man. Such a situation, like I've said, the man will have come, buy down, win the heart of your children. Let them understand it. Look, I'm the father. I love you and I love your mother. The father, I'm taking a new one does not mean I'm going to hate your mother. Talk to your mother to understand with me, to cooperate with me, and your children too. I've said before too, when you are trying to take it, before that, you will have been extraordinarily good to your children, to your wife, first wife, to your children. They will have seen that you are actually, living up to expectation to them. When the one comes in, there's limit to how much resistance they're going to have. But that is not there. They're going to have a lot of resistance. I've told you to the other time the advantage of second one too, which is very good. Sometimes the children comes to life, the second one, or the new one, more than their mother. Sometimes it happens. And I've given you a lot of examples of that in the past. But in this situation, if the children are not carried along, they don't win their hearts, they will likely connive with the mother. And they create problem for you and create problem for the new one that is coming. Always looking for faults and making life difficult for you. So these challenges, and how do you cope with them? Coping with them also, the different thing entirely. Creating more time for them. Convincing them. They need to be convinced. You can't do it by being stubborn. Just being rigid. It's my life, I live my life, I like my life. No, you can't do that. That is not the purpose of family. It's mawaddata wa rahma, love and affection, amity, cooperation, understanding. That is the essence. It's not for you to be so rigid to say, no, I'm going to do this. I'm a man, I do whatever I like. I call the shots here. Nobody talks here. So they must do what I like or not, or go away. Abandon the children, abandon the wives because of, no, you don't do that. If you are doing that, it's become a sin before Allah subhanahu wa ta'ala. Because your purpose, responsibility. The message of Sakafa al-maru ithma ayudayya ma yafut. It's sufficient a sin for a man to abandon all that has been kept under his care. Your wives and your children. You're supposed to manage them, to care for them. Should be a pillar of support to them. Should be the one that be cautioning them when they want to go astray or do what's wrong. When this happens, that will not happen again. You'll not be able to do that. They may be afraid of you, scared of you, but they will not love you. And that's a sin before Allah subhanahu wa ta'ala. So these challenges are there. Coping with them means being easy with them. Bring your children along, win their heart, talking to them. Some of them are likely to like, especially the male side, they may likely like their father and mother more. Because male children, they like their mother more than their female counterpart. The female counterpart understand their father and they love their father. And when you talk to them, it's easier to convince them than to convince the male. The male feel that their mother has been cheated, even though they can do the same thing too when they get there. And that's what can tell them. You don't know. When you get to my age, you don't know what I see before I take a second one. Whether you're going to take 2 or 3, you don't even know yourself too. You just started. So don't judge me now. Wait for your time. Don't judge me. Just take me on the face value of what I want to do. It's best for me, I'm doing it. And if you really don't love me and you want my prayer, you want my blessing, because you know, read Allah fi ridha al-walidayn, wa sakhtu Allah fi sakhtu al-walidayn. The pleasure of Allah lies in the pleasure of the parents. And the wrath of Allah lies in the wrath of the parents.
So if you want Allah to be pleased with you, for Allah to love you, in as long as I've not committed sin, I'm not done shirk with Allah, I'm not gone against, I'm not crossed the boundaries set by Allah subhanahu wa ta'ala. What I'm doing is with the permissibility that's given to me. Cooperate with me so that you get my blessing. And with my blessings, you get pleasure of Allah subhanahu wa ta'ala. If I withhold my blessings while I'm on the right thing, on the right path, then you are denying yourself of the favor of Allah subhanahu wa ta'ala. So children must be able to understand this. Not necessarily everything I do that is going to please you. You're a human being, It's not everything Allah does to us that pleases to us, but we accept because Allah says, I've done this, I want you to do this, you have to do it, whether we like it or not. That's what Allah, the same thing to you, my children. Some things I may do, you may not be pleased with it. But because I'm your father, and because what I've done is not a sin, then you have to agree with me. Except you have reason to convince me that what I've done is wrong. And if that must be done too, it must be done convincingly, with respect, with manners, not with arrogance. So all this is the responsibility of the father to have prepared this ground. And even when it has happened, to find a way of calling them, talking to them. It's a coping strategy. Because like I said, the woman, the first one, will just be raging. So carry this family along. Your parents, to some extent, yes, they understand. They are matured. Except, like I've said to you, remember what we were talking about, if the parents too, if you have come from a polygamous home, and that polygamy has not favored your mother, if polygamy has not favored your mother, she will never support you. If polygamy has not favored your mother, or has not favored your father, they will not support you. But if you have favored them, they have done it, they have seen the benefit in it, they will say, fine, well, it just happened. Just happened. So when this happened, you need to look at this one to cope, so that you don't get depressed. You don't get, being sad, because that can bring depression. You will take a second wife and become depressed. You can take a second wife or third one, then you become sad, become unhappy again, become unfulfilled again. The purpose for which you have done it is to make yourself happy. I want to be happy. That is why you have taken the second one. You felt you need it. I want to be fulfilled. That's why you did it. There must be a reason why you do it. It's not done just for the fun of it. It's not done for the fun of it. I've said it's not done by mistake. It's supposed to be purposeful. You must know why I did it and you did it. So if you have done it, the purpose is to get happiness from it. Happiness is something that will be no challenge. There will be challenges. But when the challenges comes, be able to face them head on. That is where you're going to get the reward at the end of the day. Otherwise, if you chicken out, that's big. But if you're not prepared for it, and your intention is not good, then you are likely to be depressed. So these relatives are important to know, to cope with them. And this relative will play a stabilizing role for the first one. When she wants to revolt, when she's throwing her tantrums, when she's trying to misbehave everything, the family relatives come to look, listen, we have also gone through this. I want to share you, look at what happened. Be patient, everything is going to be good. Don't worry, we are there for you. We are behind you. We are supporting you. We'll not leave you alone in it. We're going to handle it. Just be patient. They will take place a stabilizing role. If you play your game well with them, otherwise they become destroyers. So it is important we do this. So also, like I've said, I'll talk of your wife, your fathers, your brothers too, your siblings. They have their own roles to play too, your siblings. More especially your sisters. Your sisters, they have a role to play. They are the one, they are the makers and they are the spoilers. Your sisters. Like I've always been saying, in marriage, when a woman is coming for counseling before marriage, you're going to ask that question. How many sisters does your prospective husband have? Yes, how many sisters? That have come from the mother to the sisters, to all the family relatives. And part of it, they are your prospective, what do you call it? This is your prospective rivals.
They're likely to be rivals because they are women like you. They know you. Women know how to study themselves. They know how to read themselves. So they are your potential rivals. They are potential rivals. So you should know how to handle them. So that is why the wife that is coming now, just like I'm talking to you, the man, the coping strategies with a relative, so I'm talking to the wife that is coming now. So I'm talking to the wife that is there before now. What I'm discussing now has to do with three of you. The wife that has been there, the wife that is coming, the husband himself. Because reality has come. For the first one, he has married. What's not going to be undone? Even if you see the divorce, if you throw him away, he has married the divorce. He has married. So it's reality. You two, you have come in. Even if you say you want to chicken out, you're already married. You demand too, you have taken a second one or third one or fourth one. Whether if you don't want chicken out, you have done down this. So it's reality. How do you cope? It is not Islamic. It is not fair to say because you have married somebody, because you have challenged with the first one, you throw away the second one. It is not Islamic, it's not justice for you to say because you have taken the second one, the first one is revolting, so I'm throwing away the first one. No. The reality is what? How do you cope with it? The coping strategies now. So three of you now have to understand the importance of relatives. Even in Islam, relatives is important. That is why Allah talks about it in Surah An-Nisa. Immediately after Allah has discussed nikah, he has discussed nikah, how to do nikah, talking about if you have disputes. Immediately, ayat 36 starts with وَعْبُدُ رَبَّكَ وَلَا تُشْرِكْ بِشَيْئًا وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَذِي الْقُرْبَى. Or start thinking, after taking Allah, taking up your parents, start talking about the relatives. Among the relatives, then the neighbors. Allah discussed all this because it's important that relatives has a role to play in your life. You do not jump from heaven down. The same thing, the woman never jump from heaven down. He has relatives. So these relatives now, you have to carry them along. Even if they cannot dictate to you, say your father and mother, but they have a role to play to stabilize the relationship in your family. So you need to cope with them. You need to be good to them. You need to know those you are going to allow the new wife to be close to. Just when you have a life to be coming to your house, then what that is going to destroy things. You find a way of checkmating them. There are some messages, there are some news, there are some things that will happen in the past that the new one should not know now. If she comes to know it now, it's going to be a spoiler. There are some people that's what put their comment. Your husband is taking this one. The first one is what he did to me. So I have to cause problem. No. Or your first wife, the one that met at home, this is how he is, this is how she is. So this one we prepare to wage war against her. There are some relatives like that. You should know how to deal with them. The coping strategy is as to know who are those to allow to be close to you at this time, who are those allowed to be fenced at this time. Who are those who are allowed that you not come to your house or go and meet them. Oh, we want to say, okay, I'll come and see you. Let's meet in a place. They don't need to come to your house. You should be able to do that now. Because I've told you, it goes beyond I have money, I have to have my money. I mean, I'm the one giving them money. It goes beyond that. You should be able to use your wisdom now. Act now. That's important at this particular time. May Allah make it easy for us. So before we go, let us talk about, I'm being told that we have to discuss in Yoruba too, before we now take some, just with some questions and everything that has come. I think for long but see Ocean for see Oshawani Muslimi, see you there Shawalen to more Jushi, so long over. To more Payeta wa, aye, Oja, aye, Adawoni, Bontolo ba fún wa láyé, ó fún wa ká fi sin òun ni. Torí pa fẹ́ fi sin yìí ló ṣe mọ́ wá jẹ́ àdánwò. Tá a bá fi sin tọ̀, á jẹ́ sábàbí dáadáa fún wa. Tá a bá kọ̀ tá a bá fi sin, á jẹ́ sábàbí ìyà, má ṣe ní sábàbí ìyà fún ọjọ́ àlùkìyámà. Bákan náà kó tó wá fún wa yìí, gbogbo bó tilẹ̀ wù púpọ̀ tó máa fi nǹkan tó dùn mọ́ wa nú, pàmí á máa rí nǹkan tó lè dùn mọ́ wa nínú ẹ̀. Torí pa fẹ́ fi sin lọ́hùn, bàbá tó wá fẹ́ fi sin lọ́hùn, gbogbo ẹ̀ ló máa ní èyí tó máa tẹ́ wa lọ́rùn, èyí tí ò ní máa tẹ́ wa lọ́rùn.
gbogbo ìjọsìn kan ló máa ń tẹ́ wa lọ́rùn. Ìjọsìn dẹ̀ ni ìyàwó fífẹ́, ìjọsìn ni ọkọ níní. So kì í ṣe pé gbogbo ẹ̀ tá a bá wá rí bẹ́ẹ̀ náà ló máa dùn mọ́ wa nú, a máa rí àwọn ìṣòro kan ńbẹ̀. Torí ìdí èyí la ṣe ń bára wa sọ gẹ́gẹ́ bí ìdílé pé ká mọ̀ pé ìyàwó ṣíṣe, ẹbí, ará, family, ká mọ̀ pé ìjọsìn ni, a máa wá fún wa ní àwọn ìnira. Torí ìnira yìí wá dé, kò sọ pé torí ẹ̀ à ṣe mọ́, torí pé ara yìí ò yá, kó torí ẹ̀mí kírun mọ́ Ọlọ́run, torí kí mo gba àwẹ̀ mo wá torí ẹ̀ sí kí mi dẹ̀ nígbà mọ́ láéláé. Kò sọ bẹ́ẹ̀. Ó gba àwẹ̀, kò dùn mẹ́rin láti gba àwẹ̀, ebi máa ń pààyàn tó bá ń gba àwẹ̀ yìí. Àmọ́ torí Ọlọ́run nìkan tí mo fẹ́ nì, kí ló máa ṣe? Ó máa gbà lọ. Àmọ́ tí mo pé ìyè báwẹ̀ tí mo ń gbà yìí, ó kò nígbà tó máa tán. Ilẹ̀ fẹ́ ṣe oṣù máa ṣe nù, oṣù fẹ́ tó parí, àṣírí kò sí bẹ́ẹ̀. Ó ti mọ̀ pé ó ní ìbẹ̀rẹ̀, ó máa lópin. Bẹ́ẹ̀ ni ìṣòro gbèsè ayé ẹ̀ náà, pẹ̀lú ìyàwó ẹ̀ náà ni ó máa ní. So ara ohun tí ìwà fi ń ṣe ìjọsìn jù, ààrẹ tàbí ara náà ni ìyàwó níní àtọkọ níní. Gbogbo ìlà ti ń ṣàlàyé fún wa. Bá a ṣe á máa kojú àwọn ìṣòro kùdìẹ̀kudiẹ tó máa wà ń bẹ̀, kò là ń sọ fúnra. Kò sí kó má sí o, pé kò ní sí yẹn ẹ̀tú dànù. Ó máa wà, kò sí bí ọ̀ṣẹ́ lè gbọ́n tó, èèyàn ní gbọ́n kí tẹ̀ má bà. Ó máa wà nínú ọ̀rọ̀ ìyàwó nínú. A ti wá bá wa sọ̀rọ̀ lórí àfẹ́yàwó kan, a ti sọ bí ọdún méjì ìgbà tó sọ gbogbo ọ̀rọ̀ ìyàwó ẹyọ kọ̀ọ̀kan là ń sọ. Bí oṣù mẹ́ta ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ láti sọ̀rọ̀ nípa pókè o, àwọn tó jẹ́ pé wọ́n lè níyàwó, àwọn tó lè níyàwó méjì. Àwọn obìnrin mẹ́rin tó wà nílẹ̀ náà tó jẹ́ pé wọ́n lẹ́ẹ̀kan lọ́kọ. Ta ló fẹ́ fẹ́ wọn tó gbọ́n bá lẹ́yọ kọ̀ọ̀kan nìkan là ń fẹ́ ní? Kí láǹfààní tó wà fáwọn náà? Ẹni tó ní méjì náà kí láǹfààní tó wà fún? Àwọn kan lè ká ṣe tá bá fẹ́ fẹ́yàwó méjì, ó yẹ ká ní ká tó fẹ́yàwó méjì. Gbogbo ìlà ti ṣàlàyé tó pọ̀ fúnra wa, tó kọjá owó, tó kọjá agbára. Àmọ́ payà Ọlọ́run àti làákàyè, òun la fi ń ṣe. Àwa ti sọ ilé tó pọ̀. Tó wá sọ pé ó ti wá ṣe tán o, ojúṣe ìyàwó tí wọ́n fẹ́ ọkọ fẹ́ ìyàwó lé lórí. Báwo ló ṣe fẹ́ faradà? Báwo ló ṣe fẹ́ gbé gbèsè ayé yìí tí ò ní dàmú gbèsè ayé, tí ò ní bàlámọ̀rí ẹ jẹ́? Lọ́kọ gbéyàwó dé tó ní bàlámọ̀rí ẹ jẹ́. A ti sọ̀rọ̀ bí ọ̀sẹ̀ méjì la fi sọ fún ìyàwó àkọ́kọ́. Lẹ́yìn náà a ti sọ fún ọkọ náà tí wọ́n náà ti fẹ́ ìyàwó kejì ló ti dé yìí sí o. Ó ti dé àbí ó ti dé? Ọkọ ìyàwó ti dé. Báwo ló ṣe fẹ́ ṣe láàrin kìíní láàrin kejì? Ọgbọ́n wo ló fẹ́ dá tó fi ní fi síbi kan jù? Ọgbọ́n wo ló fẹ́ dá tó máa fi ojú ọlọ́ba pẹ̀lú ẹ̀? Àwọn kan tó fẹ́ ṣe coping strategies àti ṣùgbọ́n àwọn eléyà, àwọn ìgbéjáde wà ń bẹ̀. Lẹ́yìn náà la sọ fún ìyàwó náà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, wọ́n náà ti wọlé o. Kò sí pé bóyá tó wà ní tẹ́lẹ̀ ò mọ̀ ṣe ló ṣe wọlé o. Ó wọ ọkọ ẹ̀ ló ṣe bẹ́ẹ̀. Àǹfààní ni fún wọn náà púpọ̀ náà máa wò kókò má jọ alẹ́ kókò má lélẹ̀ lásán. Kọ́ fẹ́ wọn náà. Ìpọ́n fanú ṣe o, àmẹ́tọ́ ẹni pọ́n náà lọ́kọ o. Àmọ́ tí wàá lọ́kọ tó ń sìn, èyí tó wà nílé, má ló kó fẹ́ ti jáde o. Fi rọrọ ẹ wò tó bá jẹ́ pé wọn náà ni wọ́n fẹ́ yàwó lé, báwo ló ṣe máa ṣe, báwo ló ṣe máa fẹ́? Inú ẹ̀ máa dùn ni, ọmọ máa jó ni, ọmọ máa pàtẹ́wọ́ ni, ọmọ máa jó ni, ọmọ máa rẹ́rìn káàkiri pé ọdún mi dùn, ọkọ mi ti fẹ́ yàwó lé mi o, ọkọ mi ti fẹ́ làṣẹ, ó máa ṣe bẹ́ẹ̀ ni. Kò ní ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ pààyè ọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n náà feel pé ṣé mi ò dá mọ́ ni? Ṣé wàá pa mí tì ní? Kí ló ní tí mi ò lè? Gbogbo olówó náà rò. Ó ti lò mí tó fẹ́ dá mi lé àbí ó ti tọrẹ lómi tó fẹ́ máa gbé lọ àbí olú ìṣúná náà ti rò kó nífẹ̀ẹ́ mọ́ ni. Gbogbo ṣe ń ro yẹn bẹ́ẹ̀ ni tó bá ń lé pẹ̀lú ṣe rò. Tó bó ṣe ń ro yẹn pé bó ṣe máa ro yẹn. Tó wà ló lè ṣe pé tí ìyàwó tó bá tẹ̀ fẹ́ yàwó lé mi, rí ìyàwó lè fẹ́ lé mi o, kí ni ìyàwó yẹn lè ṣe tó fi lè múnú mi dùn? Gbogbo tí wọ́n rò pé ìyàwó yẹn lè ṣe tó lè múnú ẹ̀dùn yẹn ìwọ wá ṣe, òun náà máa ṣe é sìn. Mo wá bí wọ́n ṣe ń ronú yẹn pé tó bá gbé mi díjú kó wá rò pé ìyàwó mi, ọkọ mi lóun fẹ́ gbé ìyàwó mi bàbá yẹn sí o, fẹ́ gbé mi lórí o, ó máa bọ̀ o, àbọ̀ ti gbé o, ó wà nílé o. Gbọ́n aró bó ṣe lè rí, bó ṣe máa jó lápẹ́, bẹ́ẹ̀ ni kò ṣe wá rò pé bẹ́ẹ̀ ló ṣe ń jó tìgbé lára. Kí ló máa ṣe fún un? Pé kò rí pé tí n bá hùwà báyìí, tí n bá hùwà báyìí, tó bá jẹ́ tó ń bọ̀ ẹ bá lè ṣe báyìí fẹ́ mi o, ọkọ mi á balẹ̀. Ìwọ náà wàá ro bẹ́ẹ̀ yẹn, wàá ṣe fẹ́ tó wà nílé. Tani ẹ bá ti dá o, wàláhì ò ní níṣòro. Tani ẹ bá ti dá ò ní níṣòro. Àmọ́ tani ò bá dá, ló bá rí pé bàbá ní kó sún tí o bá ti sún, ó máa dé dànù ní tó bá díkè tó gbó wá nìyẹn. Ọlọ́run ṣọba alábòsí o, Ọlọ́run ṣọba ká o. Tí ò bá yọ lára ọmọ ẹ,
tí ọ̀gọ́ kó bá tẹ̀ ẹ̀rọ tó bá rọ́gbọ́n tó bá dá lọ tó jẹ lọ tá lọ bá lọ àbọ̀ ń bọ̀ ọmọ tó bí á jẹ́ wọ́n náà dẹ̀ jẹ́ ní ìyá yẹn kólókó láyé jẹ́ lálùkẹ́ àmọ́ iye ogún ọdún máa ń gbóná ẹlòmíì máa ń rí i pé mo tẹ̀ ṣe ni after all ó ti ṣẹlẹ̀ ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa mi tàbí tí nǹkan mi ń ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ alẹ́ àbí nǹkan tó ti ṣe lọ́jọ́ àárọ̀ náà wà mẹ́ tó ti ṣe ńgbà táwọn àwọn ọmọge tó wà ní sisi tó ṣe gbogbo ẹ̀ lọ́kọ̀ mi fẹ́ àwọn méjì ẹ lọ ṣògùn ilé ẹ lọ ṣe tọ̀hún ẹ lọ ṣe gbà ẹ lọ ṣe àwọn yẹ́sà lọ́ngbà yẹn ṣebí ṣù ni àbọ̀ ń bọ̀ ọjọ́ alẹ́ ló ṣe pàtàkì jù àlìkíyàmọ̀ ló ṣe pàtàkì jù o lè jẹ lọ léni gbogbo tí wọn bá ń jẹ léni iṣẹ́ àná ni nítorí jẹ lánàá ti jẹ ta ni nítorí ṣe lánàá tó ṣe tó rò kó ṣe gbé yẹn àṣepamọ́ ni ó ń bọ̀ wá jẹ léni o torí náà wà lọ́wọ́ ìrìn ìyá ibẹ̀ làwọn ń lọ léni ẹbí ará bàbá ni ìyá ni bàbá ọkọ bàbá ìyàwó ìyá ọkọ ìyá ìyàwó ẹ̀gbọ́n ọkọ ẹ̀gbọ́n ìyàwó àbúrò ọkọ àbúrò ìyàwó tìyálé ni tìyàwó ni tọkọ ni ẹ̀mẹ́ta ló kù tá a fẹ́ bá sọ̀rọ̀ báyìí sẹ́yìn òbí ojúṣe wo lẹ fẹ́ ṣe lórí pé ọmọ yín ọkùnrin ni ó ti fẹ́ ìyàwó kejì ọmọ yín obìnrin ni wọ́n ti fẹ́ lé obìnrin wọ́n ti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó kejì ọmọ yín obìnrin ni wọ́n ti fọ́ ìyàwó lé ẹ̀yin òbí iṣẹ́ ojúṣe olùjúṣe lórí ṣé kẹ́dàrú ni ó yẹ ó tán ni àbí ìyàwó àkọ́lá ń bá fẹ́ ni abánifẹ́ ẹlẹ́ẹ̀kejì ó yẹ ó tán ni kí ló ti ṣe fún wa ilé ló ti kọ́ fún wa ni mọ́tò tó rà fún wa ni ìyàwó kìíní lo mọ́tò ìyàwó kejì ìyàwó tó lo mọ́tò ológun ẹ̀ àwa kò ra mọ́tò kò ra lé fún wọn tó lọ gbé ìyàwó mi ẹ̀ka máa wọ́n ṣe máa ṣe ó yẹ ó tán nìyẹn àbí àbáwá ń bẹ̀ àbí ìyàwó yẹn náà àbáwá ń bẹ̀ kó máa gbé bọ̀ àbáwá ń bẹ̀ ètè pápẹ́ dè ṣé bẹ́ẹ̀ ni ó ṣe kó rí bẹ́ẹ̀ kọ́ pàtàkì jùlọ tó bá yẹ pé ìyàwó náà ìyálé ìyá ọkọ bóyá òun náà ti lówà tí bàbá tiẹ̀ náà ti bàbá ọmọ yìí náà ti fẹ́ ìyàwó mi ilé àbí wọ́n fẹ́ ìyàwó tó náà gbádùn kò ní jẹ́ kí ìyàwó tó ń gbà yẹn gbádùn pàtàkì jùlọ tó pẹ́ yín ìyàwó náà rẹ mo sọ fún yín nígbà tẹ́ ẹ ti wà nílé ọkọ ó ṣe pàtàkì kéèyàn tún ẹbí ọkọ kó gbọ́ bí ọkọ ṣe kó tọ́jú wọn torí nílẹ̀ Yorùbá àti ní pọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ adúláwọ̀ even ní Asia gan ní àwọn Asians India ní Indonesia ní China ní gbogbo àwọn yẹn Bangladesh ní Pakistan gbogbo àwọn Asia country àti Africa country culture wọn bára wọn mú pọ̀ àtàwọn Arabs Lárúbáwá culture wọn bára wọn mú tó pọ̀ tó bára wọn ló pọ̀ jù torí àwọn máa ń ṣe ẹbí òyìnbó ni ó ń ṣe ẹbí àmọ́ Asia India ni Pakistan ni ẹ bá wo fíìmù wọn náà pé wọ́n ṣe ẹbí tẹ bá ń wo fíìmù Lárúbáwá náà pé wọ́n ṣe ẹbí Áfíríkà wọ́n ṣe ẹbí àwọn ọmọ ẹbí wọ́n mọ ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò wọ́n jọ tọ́ra wọn ṣe wà òyìnbó ni ó ṣe gbogbo yẹn ní gbogbo ilẹ̀ yìí nígbà wọn tá à ń sọ yìí tí obìnrin tó bá sọ pé obìnrin yìí dá ọmọ dáadáa ní obìnrin yẹn ìyàwó yẹn ọmọ dáadáa ni tó bá ní ọmọ dáadáa ni kí ni obìnrin tó bá gbàfà fún ẹbí ọkọ lọmọ dáadáa o ìbáni the boy is good àpà ló ń jẹ́ bẹ́ẹ̀ obìnrin tó bá gba ìfà fún ẹbí ọkọ òun lọmọ dáadáa o ọkùnrin tó bá gba ìfà fún ẹbí ìyàwó òun lọmọ dáadáa o wọ́n fẹ́ ṣe nǹkan bí wọ́n pèsè mi ò ráyè kò dá sí wọ́n níṣòro kan wá gbé bá kò sí náà ni wọ́n fọ̀rọ̀ lọ kò ní dá wọn lóhùn àwọn akọ àmbọ̀wáṣẹ́ ni èkéní kan ni mi ò ráyè kò sí náà ni kò sí iṣẹ́ kò sí kankan kò sí mú sífì yẹn wá kí ká bẹ sá síbí kí ká bẹ sá sọ̀hún kò ṣe yẹn ẹnìkan tó ṣòro ni ìdíkọ wọn bẹ ẹlẹ wọn ó fẹ́ rọkọ mi ó fẹ́ rọmọ mi ni ó fẹ́ ìsìyàwó ó fẹ́ ẹgbẹ́ ọkọ ó fẹ́ sàbúrò ọkọ ó fẹ́ sùgbọ́n ẹbí ó fẹ́ wọn tó bá ti dé báyìí lè máa fajú ro ó lé ogun kó lára ọkọ ẹ̀ ó ń ṣìyàwó tó dáa ẹnìkan ló bí kí wọ́n tó fẹ́ tí wọ́n bá bí kí wọ́n tọ́ ò lè fẹ́ bákan náà níyàwó tiẹ̀ náà ó lé ẹ̀ kó lára ìyàwó ẹ̀ ó lé bàbá ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ kò mi fẹ́ máa rẹ̀ gbẹ́m bí o mi fẹ́ I don't want to send my family wọ́n ni mo fẹ́ mi ò fẹ́ rí ẹni family pẹ̀lú ẹ̀mí ó lé ogun ọ̀dà nù ṣó ló bí rẹ̀ ni ọjọ́ ń bọ̀ lọ́wọ́ bá wí ọjọ́ náà ti wá dé báyìí ọjọ́ náà máa wá dé o
fẹ́yàwó kejì àbí mo fẹ́yàwó lé ẹ ọjọ́ ti dé àsìkò ọ̀rọ̀ ti tó àsìkò ẹ̀sọ́ ti dé o gbogbo àwọn tó ṣe dáadáa sí yẹn nínú àwọn ẹbí ìyàwó nínú àwọn ẹbí ọkọ ẹ tí ọkọ ẹ bá gbéyàwó mi dé ọ̀nà àìhó tẹ̀ ti dá bẹ́ẹ̀ ṣe bó nìkan ló ń dájẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti lé gbọ́dànù ká máa wo bí ṣe máa kókun sí feelings wọn yẹn the same thing lẹ́bi ọkọ àbí ìyàwó náà ti gbéyàwó mi lọ bí mọ olóhùn lórí nàbí kíní kan ó tẹ̀ dá ó ti gbé mi dé àbí kò sí ó dàbí owó láti fẹ́ mi àbí àwọn náà dẹ́gùn díẹ̀ àmọ́jọ́ pé o ti ń ṣe dáadáa sí wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó fẹ́ yàwó kejì rẹ kí wọ́n lé ìwà rẹ̀ ṣé kò fẹ́ lówó jẹ ṣé kò tọ́jú ọmọ ẹ̀ ní sùúrù jẹrẹ àgbo ló máa dádì ẹgbẹ́ yìí wọ́n jà jókòó tiẹ̀ máa wò ìbò fẹ́ ní ṣe bẹ́ẹ̀ yẹn ni àwọn máa yín náà yìí máa ṣe ẹ̀ ń tó mú tó fi fẹ́ lómi ilé ẹ̀ tó fẹ́ wò ilé ẹ̀ ó máa fẹ́ lóhun náà àṣetá ti lọ láyé ó bá lókè àjà ó bá fi nìyà wò ní sùúrù fọkẹ́ balẹ̀ ó máa ṣe kí ni wọ́n á fún lẹ́kọ̀ọ́ balẹ̀ torí pé kí ni kò ṣe dáadáa sí wọn coping strategy ni sọ èyí tẹ wá jẹ bí ni wọn bá sọ̀rọ̀ sí tọ́rọ̀ bá rí báyìí ẹ jù ẹ má fọlú yọrù ẹ má sọ pé tó pé ìyàwó yóò dáa kò sí gbá kò ṣàwó torí náà ń gbà yẹn ẹ wá níyàwó tó ń gbé bọ̀ ẹ wá fẹ́ rí lẹdí àpòpọ̀ mọ olùfẹ́ máa bá ṣe láti máa takọtakọ kọ eléyìí ẹ gbọ́dọ̀ ṣe ẹ ràn lọ́wọ́ ẹ bá burú sọ̀rọ̀ ẹ bọ́ ọmọ yín sọ̀rọ̀ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ láti lè jùlọ lọ́wọ́ bá tẹ́lẹ̀ jùlọ tí yín. bákan náà níyàwó náà àwọn ẹbí ìyàwó náà wọ́n á pe ọmọ wọn wọ́n á bí ọkọ ẹ fẹ́yàwó lẹ́nu tọ̀ ní oníkó tó rà para ẹ o ọkùnrin yóò ṣe dáadáa sí ẹ o ó tọ́jú àwa náà o ó ṣe wọ́n tágbára ẹ̀ ká o ọmọ èèyàn ni o ọmọ ènìyàn ni o nítorí ẹ̀wọ̀n ìkàlẹ̀ tó lọ́ọ́ rẹ̀ kọ̀ọ̀mù ìkàlẹ̀ pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ o má torí ẹ̀ má ṣe ní tí ó dá o má lọ tòótọ́ rẹ̀ torí wọlé o má torí ẹ̀ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o má torí sí tó dájú bá fẹ́ dùn èmi bàbá ẹ ni mo bí ẹ o wá sọ fún ìyàwó ọmọbìnrin bẹ́ẹ̀ ni mo bí ẹ tó bá fẹ́ rí dùn èmi mo bí ẹ farabalẹ̀ farada o dẹ̀ ní kábàámọ̀ lórí ẹ role tẹ́yìn fẹ́ pílẹ̀ yẹn láti console wọn láti fún ní assurance ó ṣe pàtàkì láti ṣe eléyìí. bákan náà ni àwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ gbọ́dọ̀ sí pé tó dípò ti ṣe sìn ẹ wá bẹ̀rẹ̀ sí gbógun tí bí ẹ wá pàdé àpòpọ̀ mọ́ ìyàwó àkọ́kọ́ ni àbẹ pàdé àpòpọ̀ ìyàwó kejì láti mú tó dípò tẹ́yìn ṣe yín sìn ẹ tẹ́ fẹ́ kó bá náà ní ọmọkùnrin ọmọ yín ẹ fẹ́ kó bá. ó tó wá ṣe pàtàkì jù lórí eléyìí òun náà ní àwọn ọmọ àgàgà tó wá jẹ́ pé àwọn ọmọ yìí wọ́n ti dàgbà kó tó di pé ẹ fẹ́yàwó lé ìyá wọn àwọn tí wọ́n bí 15 years ti wà ní senior secondary school àbí wọ́n ti wọ university àbí wọ́n ti jáde wọ́n ti wọ̀ láyé ara wọn irú àwọn ọmọ bẹ́ẹ̀ tí ọkùnrin bá fẹ́ fẹ́yàwó lé ìyá wọn ó láti content pẹ̀lú àwọn ọmọ yìí. àga ọmọkùnrin ìyá wọn ni wọ́n máa sọpọ́tì ọmọkùnrin fẹ́ràn ìyá ẹ̀ ju bàbá ẹ̀ lọ ọmọbìnrin fẹ́ràn bàbá ẹ̀ ju ìyá ẹ̀ lọ. ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa ń wà lọ́wọ́ ọmọbìnrin tí ìyá ò ní mọ̀. mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ nínú àwọn bàtà tí ṣe olóṣèlú lectures mo ti rí àwọn tí ẹ pé dà pé ẹnìkan united nígbà yìí mi rẹ̀ pẹ̀lú ọlọ́run tó bá foríjì ọlọ́run bá foríjì tó kú sí. nígbà tí ó ní iṣu pẹ̀lú ìyàwó ẹ̀ tí kò bímọ jẹyọ kan lọ àbí nǹkan ló wá lọ fẹ́ ìyàwó mi síta ó dẹ̀ bímọ méjì ó dẹ̀ mú ọmọbìnrin kan tó yà ìyá yẹn bí ọmọbìnrin kan ló yẹ ó dẹ̀ mú lọ síbẹ̀ ó dẹ̀ fi hàn ẹ̀rọ báyìí mo fẹ́ ní báyìí omi kẹ́ fún bí ọdún mẹ́wàá tọmọ yẹn fi wà ní school tó fi kó ní secondary school ìyá yẹn máa lọ wò máa bọ̀ wọn àtàwọn ọmọ tí bí yẹn ọjọ́ máa ń ṣeré ọjọ́ máa ń ṣe gbójó mọ́ra wọn kó dẹ̀ sọ fún ìyá yẹn ní nígbà tọkọ wa kú wá tẹ obituary survived by wives and children wives and children báwo ni yaba báwo ni kí ló ń jẹ́ wives and children wives and children wo ló jẹ́ bẹ́ẹ̀ níbo ló ti rí wives sí wa wọ́n ti wá sọ children lọ́mọ bá di pé báyìí ni bàbá mi ìyá bàbá mi lọ́mọ ó dẹ̀ níyàwó
ló bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ló bá kó ló tún kó tó wá kó fọ́tò ìwọ ọmọ yìí onígbélé inú òun ò dẹ mọ̀ ọmọbìnrin nìyẹn pẹ̀lú bàbá wọn ọmọbìnrin máa ń mú àṣírí bàbá wọn wọ́n máa ń sọpọ́tì bàbá wọn ọkùnrin tó wà kó tó fẹ́ ṣe ìyàwó méjì mẹ́ta òun láti kó àwọn ọmọ yìí ṣe kírètì ìfẹ́ láàrin wọn pẹ̀lú ẹ̀ má ṣe dáadáa sí wọn jẹ́ kí wọ́n trust ẹ jẹ́ kí wọ́n gba ẹ gbọ́ jẹ́ kí wọ́n rí pàníyàn ẹ dáa tí ìyá bá fẹ́ gbọ́ àwọn ọmọ ẹgbẹ́ màmí ní sùúrù báwa lọ mọ báwa tẹ bí lélẹ̀ ṣálẹ̀ ìṣọ́ ọmọ yín mọ́ ni ṣàtọ́jú yín mọ́ ni ẹ fi bàbá mi sílẹ̀ fi sílẹ̀ ẹ má wọrí ẹ má bá wọn sọ̀rọ̀ adẹ̀má méṣù ọ̀kú wọn gbọ́dọ̀ má ṣe ẹ̀tọ́ yín fún yín ṣọ́ máa lè ní ní kíní kan ní kí n ṣe máa lè máa ó ṣáà ti ṣe bàbá mi ṣáà ní bàbá wa ṣáà ní ẹ ṣáà bí fẹ́ lómi àwa dàda bí wọn fún so ṣé ká ní kẹ jà ní ṣé kẹ́ ní kẹ má jà ní a máa bá yín sọ̀rọ̀ kẹgbọ́n ṣe bá tájọ́ máa bá yín sọ̀rọ̀ bàbá yín sọ̀rọ̀ àwọn máa fi kíni máa pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀rọ̀ so bàbá níṣẹ́ láti ṣe lórí ọmọ bàbá níṣẹ́ láti ṣe lórí ọmọ tó o bá mú àwọn ọmọ ẹ kó mú ọ dáadáa kó pé ìfẹ́ wà láàrin yín ló lè máa ṣẹlẹ̀ ayé ń bẹ̀ bẹ̀rẹ̀ tá a bá dìbẹ̀ lọ́jọ́ wájú ayé ń bọ̀ ń bẹ̀ a ṣe máa ń rọ́pọ̀lọpọ̀ ọmọ mi tó máa fi rò pé ìyá nìkan ló ń ṣègbè fáwọn bàbá ò ṣe nǹkan kan kódà kó máa lówó rẹpẹtẹ show love and affection and time àsìkò wà fún wọn ìfẹ́ fi hàn wọ́n máa lọ sílé ìwé wọn bí tó ti ń lọ sílé ìwé orúkọlọpọ̀ àwọn míì tèmi mọ̀ tó jẹ́ pé wọ́n ní àwọn méjì mẹ́ta ọgbà àwọn bí wọ́n mọ̀ yẹn àwọn náà máa ń tẹ̀lé wọ́n wà ọbẹ̀ wọ́n máa wà kẹ́ wọ́n máa mú ọmọ àwọn náà máa tẹ̀lé ọmọ wọn lọ sí skul àwọn náà máa rẹ́gísítà ọmọ wọn àwọn náà máa ṣe ní máa ṣe tọ̀ wọn àwọn náà máa sọ pé báyìí bá mójútó ọmọ yìí bá mójútó ọmọ yìí ní skul tí ìyá mi ò ṣe irú àwọn ọmọ bẹ́ẹ̀ tí bàbá bá ṣe ẹ̀sọ́ pé wọ́n lè dá bàbá nù àwọn náà máa stabilize àwọn náà máa rú stabilizer náà máa jẹ́ àwọn náà máa stabilize situation yìí ẹ máa kọ́ ẹ lọ́mọ ní kíní ẹ máa mi ẹ lè ṣe bẹ́ẹ̀ náà ṣe bẹ́ẹ̀ ọ̀nà wọn bá wọn sọ̀rọ̀ àwọn náà máa pe èèyàn pé ẹ̀gbọ́n ni àbúrò àwọn tó máa bá mi sọ̀rọ̀ wọ́n máa ṣe yìí wọ́n mi ò ní ìdí ẹ̀ wọ́n mi ò ní ìdí kan tó fi máa ṣe wọ́n mi ẹ̀ ní sùúrù ẹ̀ ní ìdí ẹ̀ báyìí ni àgbà lọ́mọ yín àwọn náà máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ tí ẹ bá ṣe homework yìí dáadáa tẹ́lẹ̀ ó láti cause problem. However, ẹ ṣe dáadáa o ipò tá a wá ń sìn ni pé àtẹ̀yàwó sẹ́ so kí lẹ fẹ́ ṣe ẹ̀yin ọmọ ẹ lọ mọ̀ wípé bàbá yín ìyàwó tí bàbá yín fẹ́ bí ìyá ló jẹ́ sí yín ìyàwó bàbá ẹni ìyá ẹni ni kódà ká ẹ jùlọ lọ́jọ́ orí ọjọ́ orí tí ń ju títí ẹ lọ ipò bàbá ló wà ipò ìyá ló wà fún yín ṣẹ̀rẹ́ Islam nìyẹn lè sọ fún àwọn ọmọ ọkùnrin pé ẹ ò lè fẹ́ ìyàwó bàbá yín tó bá ti kú a máa ń rí gbọ́dọ̀ jẹ́ pé bàbá máa ti àwọn ọmọ máa ti dàgbà ọkùnrin máa ti wọ́n ti kọjá nígbà tí bàbá ṣe máa fẹ́ ìyàwó mi ìyàwó dẹ̀ lè jẹ́ bí ọmọ tó yìí kéré àdéhùn tí bàbá kú ìyàwó lè wà ní 20-something gan tí ìyàwó gan ti kọjá ìyàwó tó ṣe tẹ́lẹ̀ fẹ́ nìfẹ́ ẹ gbọ́dọ̀ fẹ́ ìyàwó bàbá yín torí pé ìyá ni wọ́n jẹ́ fún yín ipò ìyá ni wọ́n wà fún yín so respect ẹ bá ń fún ìyá yín lè láti fún ìyàwó bàbá yín tẹ́ ẹ bá fẹ́ ní àlùbáríkà tẹ́ ẹ bá fẹ́ kọjú ọ̀la tí yín náà dáa torí ìyọ́nú Ọlọ́run ọba ara ìyọ́nú òbí ló wà o ridallah fi ridal walidain wa sakhtullah fi sakhtul walidain. The pleasure of Allah lies in the pleasure of the parents and the wrath of Allah lies in the wrath of the parents. Ridallah fi ridal walidain wa nashkur li wa li walidayk dúpẹ́ fún mi àtàwọn òbí bàbá rẹ̀ ìyá rẹ̀ so kò tó rẹ̀ lẹ́bàríkà àfi kó orí ọ̀nà bàbá yẹn so ìyàwó tí bàbá yẹn fẹ́ lónìí relationship between you àti bàbá ẹ àti ìyá ẹ ó wà but ìyàwó bàbá ẹ you have to give me the same honor wọ́n fẹ́ rí nínú bàbá ẹ wàá ṣe dáadáa sí respect tó bá fún wọn fún tó bá jẹ́ pé ẹni tó ju ẹ lọ́jọ́ orí ni
àbí tó pé wọ́n náà jọlọ́jọ́ orí níyàwó náà ó ní làákàyè òun náà ní máa sọ pé ọ̀yá máa pẹ́ tó jùlọ lẹ́gbẹ̀ẹ́ pé wá lọ bá mú kíní ẹ wá òun náà ní dáyé ríboríbo tó ní bá ní làákàyè òun náà fún yín lọ́wọ́ títí yín bẹ́ẹ̀ ni pé ẹ jù lọ́jọ́ orí àmọ́ pò ìyá ló wà fún yín ẹ gbọ́dọ̀ bú ẹ gbọ́dọ̀ tẹ́ gàràgàrà ẹ dẹ̀ máa rò pé róòlù wo ló fẹ́ máa play fún bàbá yín lọ́jọ́ alẹ́ especially tọ́jọ́ bàbá yín ti dàgbà tí ìyá yín náà ti dàgbà àwọn fi tẹ́tẹ́ yìí ò lè ṣe lọ́pọ̀lọpọ̀ gbà ẹni ló máa ṣe olùmọ̀tò tó lóbi tẹ́lómi ti fẹ́ ìyàwó kékeré lọ́jọ́ alẹ́ náà nìyẹn torí pé ìyàwó ti yá ti dàgbà wọ́n ti dàgbà ó gbọ́ yín mọ́ wọ́n jẹ́ gbàgbà bí ti ń lọ ẹ máa jókòó sílé ọkọ tí ẹ máa face business tí èmi ò tẹ̀ sí lé ní tí so kí pé wọ́n máa gbé kí bàbá kí lẹ́fẹ́ fi ìyàwó ṣe ń sìn kí ṣe yẹn ló kàn fún yín kí lẹ́fẹ́ fi ṣe ẹ dẹ̀ mú ìyá tí ń sọ́dọ̀ ó ń tọ́jú ọmọ yín gbogbo eléyìí à ń bọ̀ lórí ti topic mi ìgbà tí a lè ní à ń bọ̀ nínú ẹ̀rẹ̀ tẹ̀ àmọ́ nísìnyí ló yẹ pé àti pé mi sọ pé wọ́n tẹ̀ ti darúgbó nísìnyí ni ìyá yìí yọ̀ǹgì bàbá náà yìí yọ̀ǹgì bàbá yín yọ̀ǹgì ìyá yín náà yọ̀ǹgì ìyàwó náà yọ̀ǹgì ni mo ń sọ yín sọ lọ́wọ́ yìí gbogbo ohun tẹ́ ẹ bá ṣe lénìí lẹ máa jẹ lọ́la o so àwọn ọmọ stabilizing role lẹ máa play láti rí wípé ẹ ń fi bàbá yín lọ́kàn balẹ̀ ẹ ń fi ìyá yín lọ́kàn balẹ̀ ẹni tó dẹ̀ wá náà nínú ìyá rẹ̀ mo ṣàlàyé fún yín náà tẹ́ bá rántí nígbà tí mo sọ nípa ìyàwó lójúṣe ẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì gan ìyàwó gan máa ń fẹ́ wúlò fún àwọn ọmọ jù ya wọn lọ ọlọ́run dá bákan náà ẹlòmí ọlọ́run kò dá lábì àmọ́ ní kò bímọ ó lè bímọ kó kàn ṣe gbẹ kò ní táìmù pé à ń tọ́jú ọmọ kò ní táìmù pé à ń bá ọmọ lọ sí skul kò ní táìmù pé à ń bá ọmọ wá admission kò ní táìmù pé à ń bá ọmọ wáṣẹ́ ẹlòmí ò ní bẹ̀ tó lè bímọ ó lè lo àmọ́ kò ráyè láti bá tẹ̀lé wọn káàkiri kò ráyè bí a business ẹ̀ ló dojú kọ ni àbí kò ráyè pa mọ́ ọlọ́run lè ṣe gbà mí wá lẹ́yìn ìyàwó mi ló wà yẹn ló máa bá ṣe pé admission wa bí o yẹ kó máa bí ọmọ ọkọ mi ni o àyà mi ni ọkọ mi ni o kíni kan ní bá mi wáṣẹ́ fún un kíni kan olúwa bá wọn wáṣẹ́ gidi olúwa bá wọn lo connect wọn olúwa bá wọn ṣe admission olúwa bá ṣe gbogbo ẹ̀ mo ti rọ́pọ̀lọpọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ ṣe pé róò táwọn ìyàwó ẹ̀ tó wá play fọmọ gan ìyàwó gan lè play gbogbo ẹ̀ ló níbi tó kù sí kò sí tó ní advantage tó disadvantage bẹ́tẹ̀ yín ọmọ ẹ̀ máa àǹfààní tó lè wà tó lè tara ìyàwó ìyá yọ sí ìyàwó bàbá yín ẹ̀ máa jáde sórí ẹ̀ má sọ pé ẹ̀ má wo níwò pé bàbá wa ju ó bẹ́ fọ̀ lábàtà wáyọ̀ bẹ́tì omi ló mú kú ni bàbá mi tó ti bá sọ́fà làbọ̀ láti jọ́ ẹ̀ kí ni wá dé sí bẹ́ẹ̀ náà lẹ́nu òṣèlú ọ̀fẹ́ nìkan tẹ́nu bàbá sọ tó yẹ pé iná lọ síbi kan lẹ́kọ̀ọ́ kan ló máa ṣe wà láti bẹ́tẹ̀ náà wà dé bẹ́tẹ̀ máa jẹ ẹ̀yin náà tí ì mọ̀ bí ẹ máa ló níyàwó méjì ẹ̀yin náà tí ì mọ̀ bí ẹ máa jẹ́ ìyàwó kejì àbí ìyàwó kẹta ẹ tí ì mọ̀ bí tẹ́ ń lọ àwọn ọmọ tẹ́yìn bí ẹ tí ì mọ̀ bí táwọn náà máa yà ṣùgbọ́n eléyìí ló ṣe pàtàkì ẹ̀yin ọmọ ẹ cooperate pẹ̀lú bàbá yín ẹ ràn ìyá yín lọ́wọ́ nípa ṣe wàásù fún ìyàwó tó ń bọ̀ ẹ jẹ́ kó mọ̀ pé èèyàn lòun náà deserve respect tẹ́ bá ṣe léyìí ẹ rí pé ẹ máa gbádùn bí ìrànú ṣúgà eléyìí ṣe pàtàkì stabilizing role yẹn ẹ̀yin ọmọ níṣẹ́ tó pọ̀ láti ṣe ń bẹ́ẹ̀ ju ẹbí àtijọ́ àbàbíjú ẹ̀gbọ́n àbúrò ẹ̀gbọ́n bàbá ẹ̀yin ọmọ gan níṣẹ́ tó pọ̀ láti ṣe torí ẹ̀yin lè jẹ́ pé ẹ̀gbọ́n láti inú ẹ̀ so ẹ̀yin ọmọ láti ṣe pàtàkì lórí ilé ká understand ilé kó lóun kó ràn owó ẹbí kó ràn án lọ́wọ́ so àwọn coping strategies tí a fẹ́ lò nìyẹn lójú ẹbí ilé ni àti sọ lórí ìbára àwọn òbí àti sọ lórí àwọn ẹ̀gbọ́n sọ lórí àwọn àbúrò àwọn ọkùnrin àwọn ẹbí ọkọ ni ẹbí ìyàwó gbé ilẹ̀ lérò láti play ẹ̀yin ọmọ náà rò tí ní lásọ fún yìí láti play lórí ẹ̀ ọlọ́run bá kí ó ràn wá lọ́wọ́ ọlọ́run bá kó bá dùn tẹ̀bí tó bá dijọ́ mẹ́jọ inshallah a máa wá sọ lórí oyíkọ àwọn kan tó jẹ́ pé àwọn yẹn tó wá lé wọ́n tún ní flex ó fẹ́ ju tẹ̀bí àtọ̀rẹ́ tẹ̀bí lọ àwọn ní ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ róòtù wọn máa ń play tí ẹ bá fẹ́ ọkẹ́ díkẹ́ ọ̀rẹ́ ojúlùmọ̀ ọ̀gá abiṣẹ́ àtúnjẹ́ ṣiṣẹ́ pọ̀ gbogbo àwọn náà ní róòtù ọ̀fẹ́ play wọ́n sọ bá ti lọ fẹ́ yàwó kejì lóge ní kan ó ti ní stigma lára báwo làwọn ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ṣe fẹ́ wò róòlù ọ̀fẹ́ gbádùn ẹ̀ pa ẹ̀ sí àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n bá lè fẹ́ rí ẹ̀ sí ọ̀gá tó gbẹ̀ sí bí bá lè fẹ́ rí ẹ̀ sí láńlọ́ọ̀dù ẹ̀ bá lè fẹ́ rí ẹ̀ sí àwọn tó ń gbéṣẹ́ fún ẹ contract bá lè fẹ́ rí ẹ̀ sí gbogbo eléyìí wọn náà ní aspect tí wọn náà
How do you cope with them? Coping strategy àwọn yẹn náà tó dáwọn náà máa gbógun títí wọn. Coping strategies ó ṣe pàtàkì. Gbogbo eléyìí ló máa ń jẹ́ kí èèyàn ṣe kó má kábàámọ̀. Ohun tó dáa ni kò sí tó rọ̀ pẹ̀lú kí wọ́n ní àwọn méjì mẹ́ta. Mi ní kí ẹ má ní. Mi sì ní kó lọ ní. Kálukú bọ́lọ̀ ṣe dóni kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Nítorí kálukú dẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan nídìí ẹ̀, àwọn kan ò nídìí ẹ̀. Ẹni tí ò nídìí ẹ̀ tó bá lọ débẹ̀ ó máa jìyà ni. Ẹni tó bá nídìí ẹ̀ tí ò bá ṣe ó máa jìyà ni. So gbogbo eléyìí ló wà lónìí mo gbé láti ṣàlàyé fúnra wa. Mo tó bá ti wọ́ our coping strategy sí ó ṣe pàtàkì láti mójútó. Kẹwàá ní pé gẹ́gẹ́ mo sọ fún yín mo ti lò kó rí fasala dékèrè nǹkan tó láta làm. Tọ́rọ̀ bá yé ẹ béèrè lọ́wọ́ tó bá ní mímọ̀ tó bá yé ọ̀rọ̀ yìí kí là ń ṣe sílẹ̀ kí là ń ṣe sílẹ̀ yín ò kí ń gbọ́tọ̀ o. Excuse me, ọba dẹ̀ ní ọ̀rọ̀ bọ́lọ́gbọ́dọ̀ mùgọ̀. Lákàyè ṣe nínú lákàyè náà ni pé kí ẹ mọ̀ kí jẹ́ ìfọ̀rọ̀ yìí lọ kí n wá ìmọ̀ràn níbi tó ti dà. So ó ṣe pàtàkì. So ẹ̀yin ìyàwó wọ́n fẹ́ yàwó lé. Ẹ má tójú bọ́lé o. Ẹ lọ sílé bàbá kan, ẹ lọ sílé ìyá kan, ẹ náwó akẹ́nẹ́kan lọ gbogbo àwọn kẹ́nẹ́ yìí ó ní repercussions o. Ó ní repercussions o. Tábà kan bá ní máa ṣe kíníkan fún yín, àbábá kan ṣe kíníkan fún yín, gbogbo ẹ̀ lè máa jìyà lọ́jọ́ alẹ́ o. Gbogbo ẹ̀ lè máa jìyà lọ́jọ́ alẹ́. Ká tó dọ̀run láyé yìí máa jìyà. Ká tó di ọ̀run ayé yìí. Tóra wa ti rí oríṣiríṣi. A dẹ̀ ti gbọ́ oríṣiríṣi. A ti rí àwọn ìyàwó tó kó àwọn náà fẹ́ yàwó lé wọn náà ni kó ṣe fẹ́ ṣe kíníkan kò sí tí wọ́n sàtán kó má bímọ ni kó má ṣe gbá ni kó má ṣe àwò kí ló ṣẹlẹ̀ sáwọn lọ́jọ́ alẹ́. Ìyàwó tó wà níyẹn tó wẹ kó lọ ní kó ṣe kíní kan ní kó má mọ̀ ṣe ní kó má rí mẹ́ẹ̀dá tán ní kíní kan kí ló ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ alẹ́. Kí ló ṣe sáwọn ọmọ wọn náà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n yẹ yàkuyà lẹ́ni ó wà lọ́wọ́ òbí o gbogbo ohun tẹ́ ẹ ṣe pamọ́ tẹ́ẹ̀mọ̀ ìyá yín lọ́mọ jẹ lọ́rọ́ mọ́ máa jẹ́ ló ìyá ọmọ bí ẹ láyé tá a wà yìí o láyé lọ́run látàdúró wá dàtọ̀ wẹ́dọ̀rọ̀ òkúrọ̀ níjọ́ àlè kíámà bàbá ò ní gbé ìyá ọmọ ìyá ò ní gbé ìyá bàbá ìyá ò ní gbé ìyá ọmọ ọmọ ò ní gbé ìyá bàbá ìyá ọmọ ò ní gbé ìyá bàbá bàbá ò ní gbé ìyá bàbá ò ní gbé ìyá ọmọ náà kálukú máa gbé ìyá títí ẹ ní kálukú ló máa jìyà iṣẹ́ tó bá ṣe gbàjàfà ní àmọ́ láyé tá a wà yìí láyé yìí ọmọ á jẹ nínú iṣẹ́ rẹ̀ tí bàbá ẹ̀ bá ṣe láyé tó bá sì ṣe aburú ọmọ á jẹ nínú ẹ̀ tí àná bá dẹ̀ ṣe ọmọ náà ní láyé ìkó tó lọ ọmọ máa jìyà ẹ̀ ọmọ ṣùgbọ́n àwọn ìbéèrè pẹ̀lú kí ní kan tẹ́sí yẹn nípa ọmọ yẹn ọmọ máa padà jìyà ẹ̀ ẹ máa kí ló ń ṣẹlẹ̀ kí ló kí ní kan yẹ ẹ tẹ́ ti ṣe sẹ́yìn ni àbí tẹ́ bá túbà illa man taba wa amana wa amala amalan salihan àbí tó bá ti túbà nù yín tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ tó ti ń ṣiṣẹ́ rere ẹ gbọ́ o mo dẹ̀ kìlọ̀ fún gbàngbà ayé la bá ara wa o ayé la bá ara wa o ó mú yàwó wa sáyé o ó mọ́kọ wa sáyé o ó bá ọkọ ẹ̀ lé ayé yìí ni ó bá yàwó ẹ̀ lé ayé yìí apàdé láyé yìí ni o a dẹ̀ máa fẹ́ra sílẹ̀ sáyé yìí ni kò sẹ́ni tó gbàdúrà ọkọ àti ìyàwó pé kájọ kúnjọ kan náà àgbàdúrà ẹ̀ ọkọ àti ìyàwó àjọ àgbàdúrà ẹ̀ ọkọ máa kú lọ́tọ̀ ìyàwó máa kú lọ́tọ̀ ẹnìkan máa fẹ́ nìkan sílẹ̀ tí ó máa ṣayé lọ ẹnìkan pé ẹnìkan máa ṣayé tiẹ̀ lọ tó ló bá ti wájú àwọn náà tún lọ ọmọ náà tún lọ à ń lọ jẹ́ ṣé tá a bá ṣe níwájú Ọlọ́run ọba ẹ má torí pé ìyàwó yín fẹ́ ọkọ yín fẹ́ ìyàwó kejì torí náà kẹlẹ́ máa bá tiẹ̀ jẹ́ ni kó máa bá kárí ẹ̀ jẹ́ ni kò ní ríṣẹ́ ṣe mọ́ bísẹ̀sì máa bọ́ lọ́wọ́ ẹ̀ búkẹ́ máa dàrú ṣètú ara ẹ̀ lọ́wọ́ lórí ẹ̀ ẹ bá lọ bẹ́ ṣu ẹ bá lọ bẹ́ ara ẹ̀ lọ́wọ́ lórí ẹ̀ Ọlọ́run ní kó má ṣẹlẹ̀ Ọlọ́run ní kó má ṣẹlẹ̀ torí pé kí ni kẹ́ lè jẹ ìyà tó mọ́ wa lọ́jọ́ wájú ẹni tí bí ilẹ̀ adàgbàgbàlẹ̀ sọ tó pẹ̀lú wájú Ọlọ́run ọba lẹ́yìn náà àwọn ọmọ tẹ wá bí tẹ̀rù pé torí ẹ̀ṣẹ̀ yẹn ẹ̀wà ó ti lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó wá sọ ọmọ yìí mo ṣe kíní kan ṣe torí ẹ̀kọ́ sí kan tí mo ṣe tán ẹ̀wọ̀n tó wá dọ̀tá mi sìn bẹ́ẹ̀ ni tó máa padà dì náà nìyẹn ó máa padà dì náà nìyẹn ó lè gbádùn ẹ ọmọ yẹn kó ọmọ náà lè wúlò fún yàn ọlọ́mọ àyíká rẹ̀ àwọn ọmọ náà ò wúlò ìyàkúyà náà máa yàgbẹ́ wọn máa bẹ̀ sí pàwọn èèyàn lókun lọ́jọ́ alẹ́ torí ìdí èyí ẹ má ti torí ẹ̀yẹ kẹsẹ̀ lọ́hùn ọkọ mi ṣe báyìí má torí ẹ̀ṣẹ̀ lọ́hùn ìyàwó mi ṣe bá torí ẹ̀ṣẹ̀ lọ́hùn ìwọ àtọ́lọ́wọ́n ọba rẹ̀ máa kù láéláé gbogbo máa lọ́hùn
àmọ́ àpò àtọ́lọ́run bá láíláí inú sáré wọn nìkan ló máa kú kò sẹ́nibọ̀dì ń bẹ̀ o. ìjọ kan mo bá àwọn ìyàwó kan sọ̀rọ̀ wọ́n ti dàgbà wọ́n ti kíni ẹ̀bá wa náà ti dàgbà wọ́n náà ti dàgbà wọ́n wà bá 90 something àwọn ìyá náà ti wọ́n 70 something 80 kíni àwọn abúlé sí wọn bá mo ń ṣe wà sí wọn wò ọlọ́run máa tóbi lọ́ba o ọlọ́run máa tóbi lọ́ba o ń tẹ́ ń jà fún jọ́nà dàbá yìí sí ẹ kíní kan ní ọkọ̀ ti di kọ̀ǹdẹ̀ àwọn ìyá náà ti di kọ̀ǹdẹ̀ gbogbo yín sí ẹ̀tẹ̀ ìríra yín mọ́ ń tẹ́ ń torí ẹ̀jà náà dà ń sí ẹ̀ gbàgbọ́ ìgbà ìmọ̀ kan náà ni tí ẹ bá mọ̀ kí bó ṣe máa rí rí ohun tàbí máa tẹ̀ ìdààmú ààrẹ bẹ́ẹ̀ náà ní sí tẹ́ ẹ bá ní bẹ̀rẹ̀ tẹ́ bá jẹ́ kẹ́lẹ́ ṣàṣàkóṣà síra yín ẹ lọ ṣera yín léṣe ẹ ṣe bá ṣe àwọ̀ ẹ ṣe máa jìyà lọ́jọ́ alẹ́ nìyẹn àmọ́ tẹ́ bá ṣe dáadáa síra yín lọ́jọ́ alẹ́ gbóyìn lè máa gbádùn ìgbà míì gan yẹn ń gbádùn ọmọ tí ìyàwó mi ìbí ju ọmọ tí yẹn bí gan fún ẹ lọ wọn ló máa ń ṣe bẹ́ẹ̀ ẹlòmíì kan wọn ló máa kọ ọlọ́pàá ní kó bí sáyé ni a kàn bí ẹlòmíì ló bí fún wa kàn bí á dẹ̀ máa ṣe dáadáa sẹ́lòmíì adé nífẹ̀ẹ́ lomi ara àwọn ọmọ tìyá létí àwọn jẹ́ pé nàkú tó bá pọ́n ìsúnmọ́ra wọn báyìí wọ́n ẹ̀ lè mọ̀ pé eléyìí gangan ni kí wọ́n máa rí bẹ́ẹ̀ tẹ́yìn méjì bá cooperate pẹ̀lú ra yín ẹran yín lọ́wọ́ ni o ta'awanu 'alal birri wat taqwa wala ta'awanu 'alal ithmi wal 'udwan. Help each other in righteousness and good and piety. Help each other in righteousness and piety. Wala ta'awanu 'alal ithmi wal 'udwan. Don't help yourself on sin and transgression. Ẹ má ràn án lọ́wọ́ níbi ìbàjẹ́ o tá lọ bá lọ àbọ̀nbọ̀ o tá lọ bá lọ àbọ̀nbọ̀ ẹ̀yin ọmọ wa nísìnyí young ladies ó gbọ́dọ̀ ọkọ mi gbọ́dọ̀ ṣe kíní kan tó bá fi kú ni tó bá kíní kan kú ni tó bá kú náà nǹkan ìwọ náà ò ní kú láláì mọ́ tọ́rọ̀ ẹ bá dàrú mọ́kọ́ kò lè tún ṣe mọ́ ìwọ náà kó máa gbé lọ kó lè ṣe torí ìdí èyí ká gbẹ́kẹ̀lé Ọlọ́run bá káfíńkò ká dẹ̀ máa ṣe àdúrà tó pọ̀ gbogbo tó ń sọ yìí àdúrà ṣe pàtàkì àdúrà ṣe pàtàkì àti wárí àdúrà nìkan ò tó àdúrà rí bá ti ṣe àdúrà máa wà dáadáa máa ṣe àdúrà máa wà dáadáa ṣe dáadáa sẹ́bí ṣe dáadáa sára ṣe dáadáa sọ́súnmọ́ gbogbo àwọn ilé ìlú máa ràn ẹ́ lọ́wọ́ lọ́jọ́ alẹ́ wọn ló máa ràn lọ́jọ́ lọ àgbà tí wàhálà bá fẹ́ dé gbogbo tó máa ń ti gba burú ẹ̀ dànù rẹ̀ èèyàn ṣe ṣúgọ́ o ẹni tó náwó kò gọ́ o àǹfààní ẹ̀ ń bọ̀ o ó pọnmi sílẹ̀ dòǹgbẹ ní o ó gbé nǹkan ni ó ń bọ̀ wá hú o àmọ́ tó yẹ kí mi lè ṣe kí ní kó ká kó máa ṣe títí ẹ̀ me and my wife me and my husband kí ó ṣe lè ní ìwà rí mú jẹ ó lè jẹ́ lè ní àmọ́ lọ́la wájú ẹ̀ kò sọ́kọ́ tó lè dá sí kò sí ọgbọ́n tó lè dá sí ó dọ̀wọ́ ní kálukú ẹ jẹ́ ká ṣe dáadáa sẹ́bí ẹ jẹ́ ká ṣe dáadáa sára tó lọ́ọ́ bá sọ yín sìn wọ́n kó play role títí ẹ̀ pé Ọlọ́run mo play role stabilizing role tí mo rè ní kílẹ̀ ẹnìkan má bàjẹ́ mo ti rò tó play ilé ọmọ mi kó má bàjẹ́ rò tó mo play ẹ̀gbọ́n mi kó má bàjẹ́ rò tó mo play family ìyàwó ọkọ mi kó má bàjẹ́ ibi mo play gbogbo wọn ló ní rò tó máa play sọ Ọlọ́run bá kí ó gbàdúrà ní kálukú wa Ọlọ́run kó bá tún ilé wa ṣe gbólé tó ti dá Ọlọ́run máa kó dàrú láéláé gbogbo èyí tó ní ìṣòro tó ní dààmú kọ̀ọ̀kan Ọlọ́run kó bá mú kúrò Ọlọ́run kó bá dùn ánú Nàìjíríà bó ṣe le tó yìí Ọlọ́run kó bá rọ̀ fún wa lọ́kọ́ bá rọ̀ fún wa ọ̀dọ́ àjọkan lọ́ba ọ̀dọ́ àlékúrà lọ́wọ́ bá dán ọlọ́run balẹ̀ pẹ̀tà gbójúlé ọ̀dọ́ àpapọ̀tẹ̀ láti rédíò náà ọlọ́kọ́ tó máa ràn wá lọ lórí ẹ̀ gbogbo ẹ̀ tá à ń ṣe láti fojú ọlọ́run bá jẹ́ ká lè máa ṣe ká lè fi wá rí ọ̀nù ọlọ́run bá kó lè jáde ọgbà láyé àti náà lè kí á mọ̀ gbọ́ àwọn tó ti níyàwó ọlọ́run bá fún níyàwó lálùbáríkà àwọn tó ti lọ́kọ ọlọ́run bá fún lọ́kọ lálùbáríkà àwọn tó ti ìbímọ lọ́n bá fún ọlọ́mọ rẹ̀ Ọlọ́run bá fún ọlọ́mọ rẹ̀ Ọlọ́run bá fún ọlọ́mọ rẹ̀ Ọlọ́run àwọn tó ti níṣẹ́ Ọlọ́run bá jọ bá fún níṣẹ́ lálùbáríkà bá fún níṣẹ́ lálùbáríkà bá fún níṣẹ́ lálùbáríkà àwọn tó wọ́n jẹ gbèsè bá san Ọlọ́run gbọ́dọ̀ pé tó ń ṣe òtó jẹ Ọlọ́run bá bẹ́ẹ̀ ni mọ́ṣẹ́ àfọ́nì tó máa tó wá jẹ Ọlọ́run bá jọ kan Ọlọ́run gbọ́ àwọn aláìsàn bá fún àlàáfíà ara bá fún àlàáfíà ara bá fún àlàáfíà ara gbàjọ gba ọmọ wa náà tí wọ́n ń ti àwọn ọmọ tí ó wà tó tẹ́ wa lọ́rùn bá dùn ọ́nú ẹ̀kọ́ tó bá ṣe dáadáa jẹ́ kí wọ́n jẹ́ ọmọ ògo ọmọ oríyìn fún ẹ̀sìn Islam fún ẹbí fún ara fún gbèsè ayé tiwọn náà wọn tó wá kú náà tó kọ àwọn ọmọdé ká ń rí ràn ọmọ yìí Ọlọ́run ṣe yọ ló dẹ bí àwọn ilé ọmọ ṣe rí báyìí tó pé ojú ọba jí láàárọ̀ náà ojúṣe tó kàn mú káàkiri drug náà mú káàkiri ọkọ ń ṣera sí ìwò káàkiri ní wọn ṣe ìrìnàjò káàkiri náà ṣe bàjẹ́ Ọlọ́run ṣe bá yí wọn padà báwa yí wọn padà báyìí tó rà àwọn ọjọ́ ọ̀la náà lélẹ̀ wọn ọjọ́ ọ̀la náà lélẹ̀ yìí àwọn tó máa dé lójú ọ̀la náà nìyẹn wọn ní ṣiṣẹ́ bí mi lọ́la àwọn tó ń bí sínú ló máa dúró lórí lọ́la àwọn tó wà ní 1 year lẹ́nu ló máa di 20 years 30 years later ìṣèjọ́ tó bá di 30 years wọ́n ṣe máa tó ṣe 30 years wọ́n ṣe máa wọ́n ṣe bí wọ́n gbà náà wọ́n di 30 years wọ́n máa wọ́n náà tó máa gùn lọ́jọ́ ọ̀la náà wà nísìn
Ọlọ́run bàbá ṣàgbà tún ọ̀dọ́ wa ṣe o, bá tún ọ̀dọ́ wa ṣe o, Nàìjíríà náà bá tún ṣe Ọlọ́run, bá tún ṣe Ọlọ́run, bó ti wọ́n kí nǹkan le tó bá wà rọ́wọ́ Ọlọ́run, bá wà rọ́wọ́ Ọlọ́run, bá rọ́wọ́ Ọlọ́run, iná máa là ó ṣe rí sọ̀rọ̀, bá wà rọ́wọ́ Ọlọ́run, lágbójú lọ fọkàntà, àwọn olórí wa bá tún wọn ṣe, bá kọ́ ọmọ ṣe, bá kọ́ ọmọ ṣe, bá kọ́ ọmọ ṣe, Rabbana alayka tawakkalna وعليك نبنى وعليك المصير فلا تدع لنا في مقامنا هذا ذنبا إلا غفرته ولا هم إلا فرجته ولا دين إلا قضيته ولا مريض إلا شفيته ولا عدو إلا هزمته ولا كربة إلا نفسته ولا حاجة من حوائج الدنيا هي لك رضا ولنا بالسلام إلا قضيته وستر يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلي وسلم وبارك على حبيبك ونبيك محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا رب الرحيم. سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت سبحان ربك تصفون سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته. سلام عليك صلوات الله عليك يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك